Òwú alátẹ. Ẹ káalẹ́ bá mi. Ìyá yìí máa bọ̀, máa bọ̀. Kọ́kọ́rọ́ alátẹ tòun ta tẹ́ni. Òwú alátẹ tòun ta. Ẹ bá súnmọ́ kìdí rẹ̀. Ẹ sà. Ṣé kí ló dé tí ẹ dákún sọ̀rọ̀ ayé ìyá yìí ńgbà tó gbọ́mọ rẹ̀ wá dọ̀ yín? Èmi kọ́, èmi ni Bale Alabata. Èmi Bale Alabata ni ẹ̀sọ́ ń bì. Bóò ló ṣe á jẹ́? Ẹ súnmọ́ kìíní. Bale Alabata ni mo dákọ níbi báyìí torí àwọn náà. Bàbá sẹ́yìn kọ́ ni Bale Alabata. Èmi Bale Alabata. Ìgbà tí mo gbórúkọ mi náà ló jẹ́ kí n wá níjọ́ Monday pé kí n wá clear ara mi. Èmi kọ́ àwọn méjì. Julius Ọládòkun Ìtọ́lá lórúkọ tèmi. Bale Alabata. Àgbò ìyá ìdáadáa o. Àwọn méjì ní sẹ́. Bale Alabata ẹ̀yọ̀kan ni òpè méjì. Dòkun làwọn ń jẹ́ ni mo fi sọ̀rọ̀ níjẹ̀jọ́ pé kì í ṣe Bale Dòkun ni mo fi sọ bẹ́ẹ̀ níjẹ̀jọ́. Ìwé tíjọba Bale méjì lọ́wọ́ wà lálábàtà. Bale orúkọ ni ìwé tíjọba fi approve tèmérè gẹ́gẹ́ bí Bale. Julius Ọládòkun Ìtọ́lá Òjòlágbókun Ìtọ́lá house. Nígbà tí wọ́n ń búra fún mi sẹ́kẹ́rẹ́tì nìyẹn. Nígbà tí mo wà lọ́dọ̀ bàbá Olúbàdàn nìyẹn. Ta ní gba sálárì lábẹ́ ìjọba? Èmi náà mọ̀ ń gbà. Wọ́n fún yín. Wọ́n fún mi mo sì ń gbà. Ẹ sì pàdé lọ́ba ìjọba àbí dáadáa. Bẹ́ẹ̀ ni traditional council member ní pàápàá. Ẹ wà ń bẹ̀. Mo wà mẹ́. Ẹnì kejì ò sí mbẹ̀. Kì í ṣe baálẹ̀ torí ilẹ̀ jíjítà ló fi ń pera rẹ̀ baálẹ̀. Torí ilẹ̀ jíjítà ni. Ìbọ̀ tí wọ́n ojú du ẹni táwọn sọ ìtọ́. Èmi ò tiẹ̀ mọ̀ bójú ń lò bí òdò. Bíbá yín sìn mo ṣẹ̀ rá wọn mi ì rí wọn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ yẹn ní orí ẹ̀ náà. Wọ́n wà ń bẹ̀ dìsìn wọ́n sì wà ní àgọ́. Wọ́n à ríran mọ́. Àbí wọ́n rí ẹ̀ díẹ̀. Àbí wọ́n di jú tí wọ́n fi gbá yín kò yé mi. Ọmọ mi sì wà ń bẹ̀ because wọ́n sì pè mí ní ìjọ Saturday. Sani kí n wá mọ́ ọmọ mi tí mo wá ní ó ti òun ni wọ́n máa mú lọ àgídìgbò. Àti ìgbà yẹn wọ́n dẹ̀ ń ṣépè lórí fóònù some people tó bá gbé fóònù lọ́mọ mi fi ń sọ pé òun náà máa jẹ́rìí fún mi pé kò sí pé àwọn máa wìn ní mi mo dẹ̀ lọ́lọ́run bẹ níwájú lèmi kan sọ mo ti ẹ̀rọ pé àwọn torí mo ti wá láàárọ̀ kí n tó pàǹtí nǹkan kí wọ́n tó tún ní lálẹ́ pé baálẹ̀ kan ti wá mo wá ní à so bí mo ṣe wá tún dé ní alẹ́ ni mo wá rí àwọn bọ̀ mo wojú mo rí i pé bóyá àwọn kan wà ní bọ̀ tí wọ́n ṣe jọ pè wá nìyẹn. Ẹ kí ni wọ́n á pè rẹ̀ ń baálẹ̀ sí gbà. Kò ṣe baálẹ̀ èmi ni Bale Alabata. Kí ló kọ rẹ̀? Ọláníyàn ló kọ di bàbá rẹ̀ ìdílé Báńgbọ́pà Lálabàtà Olútáyọ̀ Ọláníyàn. Iná máa pè é. Iná máa pè é kì í ṣe Bale Alabata. Wọ́n ní kí lẹ́ni wọ́n ní. Wọ́n ní chọ́ọ̀chì tá a ti máa ń jọ́sìn chọ́ọ̀chì la ti máa ń jọ́sìn bẹ́ẹ̀. Ṣé chọ́ọ̀chì ni ẹni chọ́ọ̀chì mọ́sálásí gbogbo ẹ̀? Chọ́ọ̀chì ni. Chọ́ọ̀chì ni. Torí pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀ before. Ok ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ pé pásítọ̀ ni wọ́n. Láti 84 torí mo ti ṣe ọmọ ẹ̀yìn wọn rí. Ok ní 84 ní àṣàkà ni a ti ń ṣe pásítọ̀ gbà yẹn. Àwọn yẹn máa sọ ọmọ ẹ̀yìn wọn lọ náà ni. Ọlọ́run ti rẹ̀ ń pọ̀ bí sìmẹ́ǹtì àti yan ni. Ó ti sà. Torí ọmọ mi. Torí ìgbà tí ọmọ mi náà bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn ó ní láti máa sọ pé kódà bóun bá dé bíbá òun máa parọ́ oríṣiríṣi mọ́ mi pé òun ò ní irọ́ ni mo wá sọ kankan mo dẹ̀ wo pé wọ́n ti poison ọkàn ẹ̀ ní kankan. Nígbà ẹni ẹ ti yẹn wọ́n sẹ́yìn náà pé ṣẹ̀ṣẹ̀ ń wá òkè lọ́jọ́ rédíò lọ́jọ́ yẹn náà. Ọlọ́run ló ṣe. Torí pé ẹ̀gbà kan máa bá yín ṣèṣe kú ṣe lọ náà lọ́fà gbó wà láyà mi. Nọ́mbà kí ni ẹlẹ́fẹ́ jẹ́ náà àwọn ìyàwó yẹn? 7. Nọ́mbà 7 pé wọ́n ní ìyàwó àwọn ò tí ì pé wọ́n mọ̀ ń dọ́lá lọ́lá bàtà yín bàbá. Ẹ ṣe pọ̀ sà torí ẹ̀ náà mo fi wá kí ìlú Alábàtà mo bàjẹ́ gbogbo ọmọ Alábàtà ń gbọ́n tí mò ń sọ yìí èmi ò tiẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ńbẹ̀ àwọn tó wá láti bẹ̀ gan tí ń sọ ìlú jí ó dáa wọ́n sọ débi pé òun lè wà ńbẹ̀ táwọn èèyàn kò sí mẹ́ torí wọ́n sọ gbogbo ẹ̀ táwọn èèyàn tó wà ń sọ kò sí níbẹ̀ rárá. nípa àdí eléyìí èmi wá clear àlù mi ni o gẹ́gẹ́ bí Bale Alabata èmi Bale sì pé méjìlá Alabata. Kò sí baálẹ̀ mi. Kò sí baálẹ̀ mi. Ẹ dákọ̀ Bale Alabata gangan báyìí. Julius Ọládòkun Ìtọ́lá ìdílé Lágbókùn Lálabàtà. Julius Ọládòkun Ìtànọlá Òjò Lágbókùn family nílùú Alabàtà. Ok ní Òjò Lágbókùn family. Yes bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni sà. Ó ga o.
torí àlejò ń kó gbogbo owó mi tí mo fi hàn. wọ́n dá ní ó máa kọ Bale Alabata síbi plate number mọ́tò rẹ̀ báyìí. kò sí ẹni tí. ó wà bí àrí. mi ní ẹ̀jẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ ní mọ́tò ẹ̀ sì rí nọ́mbà mọ́tò wọn. mi kì í wo bẹ́ẹ̀. ọkọ̀ sí tòótọ́ ìbífẹ́jú ẹ̀sán gbà kan pé ó yẹ kí wọ́n lọ mú ṣùgbọ́n wọ́n ní tó ìbájọ́ ọmọ ìlú kan tó bá wù ló lè gbà sẹ́yìn arọkọ rẹ̀ Alabata wà nínú lò mọ̀dẹ̀ rẹ́gísítà rẹ̀ ni ọkọ̀ yẹn wà ń tàn sí. tó ẹni tí wọ́n ní ká mọ́ àwọn èèyàn sọ ní pé màdámù pé wọ́n ti wà òkè dáadáa o pé ká mọ́ ti gbogbo pé owó tí wọ́n bá sọ pé kò sájàlẹ̀ àbájàlẹ̀ wà pé ká mọ́ gbàgbọ́ pé ká gbìyànjú àti débẹ̀. kò sájàlẹ̀ wájú ọlọ́ àti èèyàn. ṣé now tí bẹ́ẹ̀ kò wá òkè. ẹ máa wà òkè ẹ máa wà right. wọ́n ti lè wá mọ́ ọmọ yín. wọ́n kàn sọ ní Saudi pé ẹ ló pé mo lọ sórí orí yọmí kankan pé kí wọ́n á mọ ọmọ mi mo ní no mo ní ṣe bí wọ́n pè wọ́n pé kí wọ́n gbé wá sí kí wọ́n mú wá síbẹ̀ yẹn ni so gbogbo wọn ṣàwọn àwọn tó wà níbẹ̀ ṣà ń gba fóònù lọ́wọ́ wọn wọ́n ń ṣépè ní ọmọ mi náà ní kí àwọn àbúrò òun kí wọ́n gbé kọ́ ọ wá ní pé àwọn ń fi ọ̀tá àyẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àwọn mo ní èpè ò lè jà. I don't understand àwọn àbúrò rẹ̀. ó ń pè wọ́n. ọmọ yín mélòó ló wà ń bẹ̀. ọmọ mi ẹyọ kan náà ni wọ́n bá dà í nọ́mbà yẹn. àwọn àbúrò tẹ́ ẹ sọ ni mo fẹ́ ṣiṣẹ́ àwọn tó wá bíbà ní last week. ẹ ṣe àwọn náà ti lọ darapọ̀ mọ́ ni. ó ti àwọn wà nílé lọ́dọ̀ tèmi. ó ń pe àwọn àbúrò rẹ̀. èmi gan ló rí lì pé a máa sọ pé ẹ̀lò èmi ò wá gbé mọ́ so àwọn àbúrò ẹ̀ kan wá gbé pé ẹ̀lò ló wá ní wọ́n tọ́ bọ́pọ́lọ́ màmá yín kíní kan pé máa make sure pé kíní. ẹ wà lórí fóònù yìí ó ti dàgbà so o ní ó ṣàn sọ fún mi làwọn àbúrò ṣe ní kí n má gbé fọ́ọ̀rẹ́. ó mà ṣe o. àtìgbà yẹn wò dẹ̀ tí abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o. gbé wá fún mi. bẹ́ẹ̀ ṣe wà inú yín ò ní fọ́tò rẹ fẹ́ fi hàn mí. ó fẹ́ fi hàn ní ẹjọ́. ó yẹ kó máa dùn yín ẹ̀yin lẹ gbé débẹ̀. ó ń dùn mí débi pé gbogbo àwọn ẹbí mi gan mo ní kẹ́nìbọ̀dì máa rọ̀ ṣìwà mi ni gbogbo wọn ní àwọn ò lè gbà ẹbí bàbá ẹ̀ gan ti dìde àjọ fẹ́ wá lálẹ́ mo ní ẹ jẹ́ kémi sí lọ́nà wọn láwọn ò lè gbà pé ṣé àwọn wọn bí ọmọ yẹn nítorí ó ti change name ẹ̀ gan pé òun ò jẹ́ Olúwatósìn Olúṣọlá. tó bá di ọ̀la ẹ̀yin ẹbí bàbá Olúwatósìn Olúṣọlá àbí bàbá rẹ̀ ti kú àbí bàbá rẹ̀ wà láyé bàbá rẹ̀ ńkọ́. bàbá rẹ̀ àjọṣepọ̀ ó sì wà láyé àwọn ẹbí rẹ̀ náà wà láyé. ìgbà táwọn ẹbí wá dìde bàbá gangan ńkọ́. bàbá gan ti ní òun máa kó àwọn tọ́ọ̀gì lọ síbẹ̀. kọ́mọ kò tọ́ọ̀gì lọ kọ́mọ bàbá ẹ máa gbọ́ kí lórúkọ wọn. Àbáyọ̀mí. bàbá Àbáyọ̀mí Olúṣọlá àti àwọn ẹbí wọn tẹ́ ẹ bá nídìí ọmọ yín ẹ máa gba bíbọ̀ lọ́la ká gba bí lọ ọbẹ̀ ká reinforce ká lọ mú ọmọ yín ká fi ọmọ yín lé yín lọ́wọ́. ó mà ṣe o. ó tiẹ̀ ti kú tán jù bá ń lọ gbàṣẹ débẹ̀ nìyẹn. ó mà ṣe o ó mà ṣe o kó ká fọmọ yín lé yín lọ́wọ́ kẹ́ ẹ lọ rehabilitate ẹ̀ gbogbo aburú ayé tó kó sí lórí tó fi ń sọ̀sọ́kúsọ kí kẹ́ kó kú òǹbẹ̀ ẹ wo ẹnìkan bẹ tó ṣiṣẹ́ pẹ̀lú akálàngbọ̀ wà ń jọba wọn à lójú méjèèjì barista ni ó tún ṣiṣẹ́ pẹ̀lú Ṣèyí Mákindé lónìí báyìí kò fojú kankan ríran barista ni lọ́ọ̀yà ni ó lè dá táyà ọkọ̀ tú ó lè dá táyà gbé bẹ́ẹ̀ láì rí nǹkan kan bójú èèyàn fọ́ sọ pé ìrètí ẹ̀ ti pin nínú ayé pẹ̀lú bójú ọmọ yẹn ṣe fọ́ yẹn ó sì lè ṣe dáadáa láyé ṣe gbọ́ ibi tó wà yẹn ó ti bọ́ ha o ọlọ́run ó yọ jáde o torí pé ẹni tí ó wà lọ́dọ̀ rẹ̀ bàbá akínlẹ̀ porúkọ bàbá yẹn náà bàbá Ọlákànmí bàbá Ọlákànmí Oríyọmí Hamzat ní sọ̀rọ̀ yìí o ẹ mọ̀ gbọ́ àwa lọ bàbá Ọlákànmí inú àwọn tó ti kó sí tàkúté yìí ọmọ yìí Olúṣọlá àbí Tósìn Olúwaṣọlá yóò kúrò ń bẹ̀ tiẹ̀ lọ́la táwọn ẹbí ẹ̀ bá ṣe tán o because ìyá ni yín táwọn àwọn bí bàbá ẹ̀ bá wá àjọ débẹ̀ á sì gbọmọ yín lè yín lọ bógo tí ń jẹ tọ́lọ́run títí mo fi sọ fún bàbá yẹn pé kó try kó gbìyànjú ni pé kó má bàa dàbí pé ẹrù orí ẹ̀ tó kù wọ́n dànù torí tèmi bá débẹ̀ tí mo rí i pé àwọn èèyàn wà nínú ìgbèkùn. àwọn èèyàn pọ̀ mẹ́rin.
lẹ́yìn ọmọ tá à ń sọ yìí n ó tu ibẹ̀ yẹn lọ́la tí n bá rí pé àwọn èèyàn wà nínú ìgbèkùn ní àṣẹ Ọlọ́run mò ń bọ̀ ń bẹ̀ lọ́la n ó tu ibẹ̀ ń tí n bá mọ̀ pé àwọn tí n bá rí àwọn èèyàn nínú ìgbèkùn lọ́la á tù bẹ̀ ń ni mo fi ní kọ́ ọmọ mọ̀ ń wá ṣùgbọ́n kàkà kọ́ ọmọ mọ̀ wá ìṣe ló ń pè tó ń ṣépè kí lè pé ó kọ rẹ̀ náà. Ọlákànmí ni wọ́n. Ọlákànmí. Bẹ́ẹ̀ni. Ọlákànmí kí ni. ìmọ̀rúkọ mi ìjọ. bàbá tí ń pè lọ́lákànmí tí ń pè rẹ̀ ní Bale Alabata Bale Alabata ló jókòó yìí o. bàbá ìpàdé tí gómìnà ṣe pẹ̀lú ìgbìmọ̀ lọ́balọ́ba Alákínyẹlé ẹ wà ń bẹ̀. mo rí yín bẹ́ẹ̀. ẹ rí yín bẹ́ẹ̀. mo rí yín. ẹ̀yin Baálẹ̀. àjọṣe. tó ẹni ọba tí wọ́n ń pàdé òní Baálẹ̀. Ọlákànmí. ìdílé bá ń gbọ́ pàlọ́ Alabata. mo tún yọ bàbá kúrò ní ọkọ rẹ̀ torí kó o pe àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò ọwá ń ṣépè fún wọn. àwọn òṣìṣẹ́ kó èmi ni. ẹ̀rùn ọ̀ràn yín sẹ́ ọ̀rọ̀ kí ni ìmọ̀tàn lára yín ọwọ́ wà lára yín ọwọ́ wà lára yín gan o á tọ́jú ẹ̀yin gan ni torí pé wèrè ọmọ pé tí sòwò ọ̀dà mo lóye pé òṣìṣẹ́ mi olóṣìṣẹ́ kọ́ ìwọ ni ìwọ lòṣìṣẹ́ tó jíṣẹ́ fún mi àbí bàtà àwọn ọmọ gbé kọ́ọ̀lù tí ń ṣépè fún wọn wọn ọmọ kò ṣépè fáwọn. ṣe sùúrù o ni àgbòdà ẹ bá sọ fún Asíndẹ o sọ́wọ́ àrándì mú lọ́dọ̀ Asíndẹ o àwọn ọwọ́ ìtàn lára tó bá ti kó sọ́wọ́ ọdún àwọn èèyàn máa ń wo Ọlọ́run jẹ́ wọ́n ba ayé ẹ̀ jẹ́ o ó pe àwọn òṣìṣẹ́ mi Ọlákànmí ó sì ń ṣépè fún wọn wá sọ̀rọ̀ rẹ̀ ń bí anírọ́ ni a ní kó o yọjú kó o wá sọ tìyẹ wípé wọ́n parọ́ mọ́ ọ ọ wá pe àwọn òṣìṣẹ́ mi ò ṣépè fún wọn Ọlákànmí wọ́n ló ní nǹkan kan ó ṣẹlẹ̀ nígbà wọ́n gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ Àríyọ̀mí ìṣọ́ráǹsì kọ́fà wọn ni ìṣọ́ráǹsì ọba tó ní amọ́sàbòsí tá a sì ní í ṣe láéláé ìṣọ́ráǹsì ọba tá à ń ṣiṣẹ́ sìn ìṣọ́ráǹsì ọba tó rán wa ń ṣẹ́ kò sí kúrú kò sí ya lọ ibi tó o ṣe dé ibi tó o ti mú un ìtí o fi ń di àwọn èèyàn mọ́lẹ̀ níwọ́ ṣiṣẹ́ kan ìtí ń tú àwọn èèyàn lẹ̀ lọ́lọ́run fi rán wa kò lè ṣe kíjà má wà o Ọlákànmí Alabata kò má lè ṣe kíjà má wà o ẹ̀mí Ọlọ́run kò má lè bá tèṣù gbé pọ̀ o kò lè ṣe kíjà má wà o mọ̀ ń bọ̀ o táwọn ẹbí ọmọ ìbá ti ṣe tán máa retí mi lọ́la fún kó o pe àwọn ọmọ mi ò ń ṣépè fún wọn n ó débẹ̀ ń wò ìwà lè sọ o lè ní ó gbé ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ rẹ nínú mọ́tò kọ́ wá jábì láì jẹ́ pé wá jábì ń wọ́n dọ́dọ̀ rẹ togun o lè lọ́ọ́ béèrè lóní gàmbàrí o kó o béèrè pé tí ń jórí Yomi Hamzat o bí mo kàn ṣe bọ́ ọgbà kàn ṣe lajú lọ́la báyìí ó rò rí Yomi bàbá kábíyèsá Ọlọ́run ní báyìí ló kọjá ìtọ́wà Alabata náà dá o lórí ọ̀rọ̀ Ọlákànmí o. kí gbogbo àgbáyé gbà wá lórí ẹ̀. kò dá o. kò dá. ẹ má retí wa lọ́la. ẹ ṣe pẹ́sà. ẹ sọ fáwọn ìjòyè ẹ sọ fáwọn ọmọ ìlú. ẹ ṣe pẹ́sà. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú gan ló ti kó ń gbé kò síbẹ̀. ọmọ ìlú náà ti wà ń gbé. tó ní iye orí ètí ra. iye wọn ra. iye wọn ra. ẹnu wọn máa retí mi lọ́la. ẹ ṣe pẹ́sà. nítorí lè má mú mi wá nǹkan ẹyọ kan ni àbí táwọn ẹbí ọmọ yìí ọba ṣe tán torí lábẹ́ òfin báwọn ẹbí rẹ̀ bá ti ṣe tán a gbọ́dọ̀ débẹ̀ táwọn ẹbí rẹ̀ ọba ṣe tán a lè lọ lábẹ́ òfin tí wọ́n bá ṣe tán tí wọ́n débi lọ́la Ọlákànmí ó gbàlejò Alabata ó gbàlejò. àrètí yín bàbá àrètí ìfọlọ́sìn ẹ ṣe pẹ́sà. ẹ̀yin náà mọ̀ ẹ ṣe sá o. ẹ ká lẹ́ka.